ti mọ ọwọ ọrẹ mi ti mọ bi ko sare ba ni bọ kan ka to tun ma mu tajiro iwo ọrẹ mi ti o ran ti pe iwe akọkọ re awọn kan lo wẹ fun ọ be ni ko ma ran ti pe iwe gbẹyin awọn kan na lo ma wẹ fun ọ ounje akọkọ re awọn kan lo fun ọ be ni ounje to je gbẹyin awọn kan na ni wọn o se fun ọ aṣọ akọkọ re se won ti pa awọn kan lo wọ fun ọ be ni aṣọ to ma wọ gbẹyin awọn kan na lo ma wọ si ọlọrun adura akọkọ re won ti pa awọn kan na se fun ọ ko si ma nigbagbo pe adura gbẹyin awọn kan na lo ma se ibusun akọkọ re won ti pa awọn kan lo tẹ be ni bi ko sun gbẹyin awọn kan na ni wọn o se fun ọ be ni ọrẹ mi ọjọ bi re won ti pa awọn kan lo so fun ọ be ni ọjọ to ba ma lo lo le so kini wo wa nwo to wa debi kan to wa wo pe ile aye babara ni ma ọrẹ mi ma je ki n tan gbogbo lo ma tan to ba so fun pe ile aye ile asan ni ro ni won pa sugbon ma ran ti pe ile aye ma tan be ni won lo gbogbo to ba ti ni bere lo lope ibo ma ni expiring period ojo ti o ba ti bere na lo ma lope boyo wa nla kokan koja ni abo wa ni po kan ni to wa ngbon galigali ti won wa ni ta lo ma to abi ta lo to ma ran ti pe are orilede kan o si n gba ase lowo awon obimo igbimo kan ni be ni bi kibi to ba wa ani meji lo ma bara re o ba ti wa won ti wo fe to be lo ma ra won ti fe to na be ni bi ti wo wa leni awon kan lo si ma ti de be won la ohun ko to ba se aye ma so ojo ti abade ti ku ojo na lati di tan ori won ni oro bale o di tan iwo re mi ada ku gbele ati se rere won ni oro die ba o ma to fọlọgbọn pe ni won ni abọ ro la so fọmọ lo adi ba di ni adodidi.